kalẹ̀. Gbogbo èèyàn ọmọ Yorùbá nílé ló kó káàkiri gbogbo àgbáńlá ayé. Àsìkò àtàárọ̀. Gbogbo ọjọ́ lọ́jọ́ ajé, gbogbo bí a bá wà, àárà jíjẹun. Ojú òní ti wá. Ẹni gíga wa ò ní wálẹ̀ láéláé, ọwọ́ wa máa rùkè. Ìkakọ̀ àtọ́ndì ọmọ aráyè ò ní náà sí wa, a ní gbọ́rọ̀ wa dórí ta kò yé mi mọ́. A ní tilérù kúrò dé, a ní tòdérù kúrelé. Yọ́ máa bálánsì fún wa ni, gbogbo ohun tá a bá ń ṣe yọ́ máa jọra wọn. A ní bára ìfọwọ́ ti prógódó ayé ò nílùú fún wa jó. Ìgbà tí ọba fọ̀sán ṣiṣẹ́, tọ̀ọ̀fà àárọ̀ ṣiṣẹ́, ọjà sókè, ọjà sódò, àwọn ẹ̀dá kan sì ń bẹ, wọ́n ó ṣe fáìlì rẹ lóru. Kábíyèsí ọlọ́run ọba bá táyé rọ bí agogo. Wọ́n máa wá yí, wọ́n máa yí kóòdù ẹ̀, wọ́n máa yí, wọ́n máa yí. Iṣẹ́ tó kékeré tó yẹ kó o ṣe tó máa gba mílíọ̀nù mílíọ̀nù, wọ́n wá dókúta sí. Ìwọ lọ fà á o. Ìwọ ló ṣe kíni. Ìwọ lọ fà á. Ìwọ lọ fà á. Ìwọ lọ fà á. The Bluetooth device is ready to tell. Torí pé kíni. Ẹni tó bá bẹ́ẹ̀ dá láyé. The Bluetooth device is connected successfully. Kì í sùn. Wọ́tọ̀ fẹ́ ga láyé sẹ́, ọ gbọ́dọ̀ sùn. Ẹni ọba sùn, kì í sùn, ọ ní sùn débi orí rẹ, a kì í fòrú sùn. Dídé, ndé, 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 ibi mùsùlùmí ni, ndé, ṣàlùwà alákọ̀ọ́ ṣàdúà. Ebi kìrìsìtẹ́nì ni, ndé, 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 gbé bíbélì rẹ, kọ̀ ṣàdúà. Bẹ ọlọ́run ọba rẹ. Tí wọ́n bá ba tíwọ́ náà ti múra lẹ̀, àwọn gan sá fún ọ, wọn ò ní rí fáìlì rẹ sí. Wọn ò ní rí sí. Ẹ wú àláì. Ẹ wú àláì. Bábádélé babaláwo, wọ́n lè yàn gíga ni ọ́. Wòlíì yìí kì í bá àti kì í wò tí, bábádéwájú rẹ̀ yóò lẹ́ni ńlá ni ọ́. Bàbá déwájú ṣéwì wọn rọ pé ó ti yẹ kọ́kọ́ lé bí ogún, ó ti yẹ kọ́ra mọ́tò bí ọgbọ̀n. Kí ló dé tó jẹ́ pé ojú oorun ni wọ́n ń gbé nǹkan láńlá ṣe, ṣùgbọ́n lójú ayé ò ń tọrọ jẹ ni. Gbogbo yẹn ní tọrọ jẹ o, yẹn ní tẹnugbó bí ọwọ́ o. Ọlọ́run ò ní ṣe yín ní ọmọ ológo commission, odidi lẹ́ẹ̀ máa gbáre yín. Ẹlòmíì wọ́n ń ba lo ògo rẹ̀ ni wọ́n máa fún ní chẹ́ńjì. Ìgbà tó bá ń ṣiṣẹ́ ògo tiẹ̀ pé. Ò ń ṣiṣẹ́ lọ́ndọ̀n èèyàn, ẹni tó ń bá ṣiṣẹ́, ẹnìyàn ò mọṣẹ́ ṣe, iṣẹ́ tí wọ́n ṣe fún láyé rí ni wọ́n fi ń gbé contract láńlá fẹ́ nìyẹn. Ṣùgbọ́n wọ́n tọ́ wá mọṣẹ́ ṣe yìí gan, kódà àwọn òfìsí bí ọbẹ̀ lọ níbi wọ́n sọ pé kọ́ máa bá wọn supply bread. O sì fura. Àwọn ń pè lọ́wọ́ orí ni. Nonsense. Wọ́n ń fún ọ ní commission lórí ògo rẹ tí wọ́n ń bọ lò. Ọ̀gá tó ń bá ṣiṣẹ́ yẹn ń jọ́ tó ọba fi ọ̀gá yẹn sílẹ̀ ni ó tó mọ̀ pé fẹ́ǹsì ilé òun wó. Yọ́ máa wà ọ̀kiri á ní má ò lè lọ́mbọ̀ fowó kún owó sálárì rẹ̀. Ìfọ́ ní 30,000 ló ṣòwò sì ń gba 7 millions ńlọ́ọ̀lú Èbúndé. Ń kọ́lé kí bí ẹyẹ ogó tiẹ̀ ní sì ń lò ọ̀rọ̀ ogun kọ́ kọ́ sá sí ọ. Ogó kọ́míṣán lògbó rẹ ni. Wọ́n yí kóòdù rẹ síbẹ̀ ni. Gbọ́ngbà àwọn ní òfura. Ìṣẹ̀dá rẹ ju ẹni tó ń bá sí tó ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ yẹn lọ sẹ́ ọ̀gbọ́n mi ní sẹ́. Ìṣẹ̀dá rẹ jù lọ. Owó tí ń fún ọgàn ò rí kójọ ńgbọ̀ jẹ́ pé ìṣẹ̀dá rẹ jù ṣẹ̀dá ẹ̀ lọ. Ìṣẹ̀dá rẹ jù lọ. Ṣùgbọ́n pọ́nlá pé òun jẹun ń bẹ̀, òun mú ń bẹ̀, òun gbọ́ bùkátà ọmọ díẹ̀ díẹ̀ ń bẹ̀, ìyẹn ni òjò kú ń bẹ̀. Wọ́n máa pé mo làá wá lọ nísìn. Ìwọ lọ ra bàtà tó sáìsì rẹ. Bàtà wo lọ sáìsì rẹ, ó ṣàwárí ara rẹ lóru ni. Ó ṣàwárí ara rẹ lóru. Ó ké sọ́lọ́run ọba rẹ, ọba àṣẹ̀dá rẹ. Ọlọ́run gbà mí.
Olorun gba mi Olorun ma fi mi le ma se mi le ni mi nikan aye nwo mi won ri pe se nla mu ni lowo sugbon on lowo so ya se mi den so mi den nla jogo mi obuyo o ma roju enu re fọlorun o ri pe yo si ri be pastor church re foro re to leti ko ma fi ko re nu adua afa to nkirun leyin re bere askaru to ma se adua to ma se wo fun le debe ngba pe wa ti na da si won won ba bere fi se bi laye meto yin ke fun won ibe n ko la lo ni oju orun beyan ba nla laye pe o ri awon gbajumo eyan bi ru awon omo alibarika ta to kale yi baya bi olorin nla ori bi pasuma ori bi awon eyan la emi ni wasu wa yin de ni awon to sa je eyan la tolorun ti fi han lawujo ti won ti laluyo to riru awon eyan be ori bi oba ogusi ori senator ori eyola ori eyan ni la to n ba won pade atawon governor te jo n joko jeun te jo n se bo lawujo eni nla ni o ṣùgbọ́n ogun lọ́pọ̀ gbogun bá sì pọ̀ kìí jogun ẹ̀dá ó tètè sọ̀rọ̀ sókè gbogbo obi ọba lọ́wọ́ máa sọ pé àlọ́mọ ológo ni ọ máa wúra rẹ pé a sọ yí ọdún kẹta tí mo ti ń wọ ni òun ò lè ṣéǹjì rẹ tí yóò ní rí bẹ́ẹ̀ gbogbo ẹni tẹ́ bá ń gbọ́ mi wọ́n ni ó kíè sára rẹ òun ráwọn gbajúmọ̀ lójú oorun òun ráwọn òṣèré ńláńlá lójú oorun òun bá òyìnbó jẹun ìwà àtàwọn bára rẹ láàrin àwọn òyìnbó òun bára láwọn òlú ńláńlá báyà rú àwọn àpẹẹrẹ báyìí kíìsára wọ́n lo ìṣẹ̀dá rẹ ni wọ́n gbẹ́sẹ̀ lé wọ́n pẹ́ǹdì ẹ̀ wọn ò jọ sọ̀rọ̀ sókè ìwọ fúnra ara rẹ lọ́wọ́ alágímọ̀ pé ọyá sọ̀rọ̀ sókè ọ ṣàwárí ara rẹ lọ́dọ̀ ọlọ́run Yorùbá ní ẹjọ́ láàbọ̀ ògùrù bá wà rọjọ́ fóògùn sẹ́tọ̀ ọba ní oṣù ní oṣù tọ́ ọba sọ fọlọ́hún ní ọmọ àwọ̀ ẹni lánú ẹ̀kọ́ sọ fọlọ́hún pé ọlọ́run gbà míì ọlọ́run ó sì gbà gbogbo wa a kìí dákẹ́ ká máa wòran ìka ọ̀mara ìka òpínlẹ̀ alárà ọmọ wò ó ìwọ ló ní gbà fún ọkọ́lẹ̀ oṣù lẹ́kọ̀ọ́ sí oṣù fẹ́ǹsì sí olólè wọlé ó lè oṣù ní wọlé wọ́n wọlé wọn kẹrù mọ̀nàkàyè àràgbáyé yí ni ayíra ẹni ká ni kí lọ́gbà ayé tó ra ayíra ọlọ́run làáfíì sọ̀rọ̀ ẹni ẹlòmíì ti gbà pé tó ń bá ti bọ́ sórí bẹ́ẹ̀dì òun ṣe fàájì lọ kó wọn máa sùn kó wọn máa ṣe bó tu irọ́ gbogbo ara sùn gbogbo àwọn torí tí wọ́n ń bímọ ológo tí wọ́n ń gbélé ayé ṣe rere yìí wọ́n súnmọ́ lọ́wọ́ ọba wọn pẹ́kípẹ́kí wọn ò fọlọ́run wọn ṣeré wọn ò forú wọn sùn ìgbìyànjú àtàdúrà wọn máa ń jọ rìn ni ọ̀rá fóònù 1000 oní nẹ́tíwọ́ọ̀kì ibẹ̀ ọ̀dá àlọ́ ọ̀rá fóònù 1000 oní nẹ́tíwọ́ọ̀kì ibẹ̀ ń fẹ́ẹ̀lì wèrè ló pe ìbò wèrè kọ́lẹ̀ ìbò tọ́ bá ti ẹ̀ ń bẹ́ẹ̀ bójà pé òré aago orí fóònù rẹ wò àbó orí tọ́ọ̀sìláìtì orí ẹ̀ tọ́ọ̀mù ewu ìrànkò tó kọjá àwọn àwọn dákọ pé nẹ́tíwọ́ o fi gbogbo òru rẹ sùn o ké pọlọ́run ìwọ náà lè tètè débi tóun náà lè tètè rí tóun wà kò sí wọn dání kó o sì fẹ́nìkan lóòótọ́ ẹni tó sọ bẹ́ẹ̀ fún ọ̀parọ́ ṣùgbọ́n mẹ́wàá ń bẹ ohun tó tún ju mẹ́wàá ń bẹ tó ń sì fún ẹni wọn bá tábà fún rí òun lọ́mọ̀páyé ń bẹ pẹ̀lú omi ata bí ti ń jókòó ní ọmọ àbìdí dólẹ̀ pé nǹkan ṣèwù gbogbo ẹni tó ló kubi táàgbè dé kubi táàgbè gbà olùbàdàn bá a gbàgbára lẹ̀ lọ́wọ́ wọn kò sọ wọn dẹni ilẹ̀ ọ̀tá wa bá a sọ wọn di bàtà ni o bí wa lékè àwọn amúniṣe ni o ìṣòro báyìí láti nu ogun ìdílé ní tí wá àwọn arógodògo wọn so ogo yẹn mọ́lẹ̀ ni ogo ayé gbogbo ayé sọ̀rọ̀ sókè o yọ sọ̀rọ̀ sókè nú owó yọ sọ̀rọ̀ sókè lọ́mọ yọ sọ̀rọ̀ sókè lálàáfíà yọ sọ̀rọ̀ sókè pẹ̀lú ẹ̀mí gúngùn ayé ò ní sun wá mọ́lẹ̀ tọmọtọmọ bí bá ti ń dọ́wọ́ rẹ̀ má dáa dúró ọyá máa pin wọ́rẹ́ máa ṣíà rẹ̀ aláàgọ́ òwòtọ́ lálàá lọ́gọ̀ ọ̀gbọ́ ìwà níwọ̀ lọ́gọ̀
Bale ya fa kwada ede ma wo mo de tiri kini yi o. Olorun ba to fi apere yi mo, o be ko jigiri soro re le fa apere yi mo. Onla la ngbagbe alare o se ni gbagbe ala. Si wo gan gbawe so sadua ni. En ti ba ngbawe ti sadua dadu ni ma gbagbe alare. Bayi ba fe mu ni won ma yi won ma pa fish bi to ti rin na ri ala won pa na yen won ba ti pa oni rin na ri mo ti tun won fi mu e aye oni mu wa o won oni mu wa won oni mu go wa o eyin na ba fe dara po mo wa ni WhatsApp ofe ni o eni ko gbo le ni olowo eni kan meru mewure wa ma gbo wa o sisi lodo ti wa o a gbewure agbagbo olohun la ba du o mo to lohun fi mo tai ko fi mo kan ofe ni e darapo mo ma fi WhatsApp call pe mi o ma fi WhatsApp call ma e pe mi o si ma fi message o ba pe mi direct o si gbodo jomo nu group yi to ba jomo nu group yi ni do lohun e mere number mi 08032983298 e gbo dada 08032983298 ayewa kò ní yí ẹlẹ fún wa orúkọ mi ni lukumana ọmọ ayádáre bàbá ọgbọn ọmọ ọdọ àgbà ire ire kàbìtì. Yeah.